and gentlemen, this is Uncle Festus again. Today, I want to talk to you guys, especially you men of marriageable age. You are at the point where you are trying to settle down with a life partner. And then being abroad, you live in the abroad. And what decide, baby? There are no good girls in the United States. There are no good girls in the UK. You want to go back home to get your good girl. I know you know shimmy. If I pada lole, can lo mo girl te feel wait and groom. You know, elle mold, elle shape her into whatever you want her to be for you. I know you know shimmy. She remember with me, I have 3 PhDs. 1, 2, 3 PhDs. More than studying in London. So I have a lot of experience to move a shape, if you're listening to me. See, a friend of mine, nígbà tí mo wà ní London, ó sọ fún mi nígbà yẹn wípé òun ò lè fẹ́ ọmọ London kankan because the London girls, they are spoiled, wọ́n ti yàmà, wọ́n ti ń ṣe kíní kan, wọ́n ti ń ṣe gbàṣàwò. He decided wípé òun máa lọ sí Nigeria láti lọ mú ìyàwó wá. Because we believe pé Nigerian girls tó wà ní Nigeria, they don't know anything about the abroad. Wọ́n ní wọ́n wà cultured. You can tell her to sit down and she sits down. Ó lè sọ fún kó lọ gbómi wá fún ẹ, ó máa gbómi wá fún ẹ, you know? And this friend of mine, he made that mistake. Ó lọ sí Nigeria yẹn, ó lọ mú ìyàwó wá sí London town sọ yẹn. Ìgbà tí káwọn yẹn dé London, can you believe wípé after 2 weeks in London, girl yìí ti bẹ̀rẹ̀ sí ní nǹkan right ẹ̀ ọ̀rẹ́ mi. Wọ́n ti ń sọ fún ọ̀rẹ́ mi wípé òun lòun nílé ní London. Nípa obìnrin ló nílé ní London. Before you know it, after 1 month, the boy yẹn insist pé I am the husband, I am the husband. Girl yẹn ló pọlọ́pàá fún ọ̀rẹ́ mi. And guess what happened? Wọ́n lé ọ̀rẹ́ mi jáde kúrò mi. So don't make the mistake of thinking pé tó bá lọ sí Nigeria, wàá lọ gbé ọkàn wá sí America and she will do everything that you want her to do for you. Or expect pé kó máa fàbọ̀ fún ẹ, or expect pé kó máa pọnmi fún ẹ, kó máa fọṣọ fún ẹ, kó máa take care àwọn ọmọ ẹ, and at the same time kó máa satisfy ẹ lálẹ́. Anytime tó bá fẹ́, you have to be considerate. You understand? The point of this talk ni wípé there are good girls where you are, there are good girls in your home country, everywhere tó bá wà ní àwọn ọmọge tó rẹwà tó dẹ̀ wà of good character tó wà, but you just have to be patient and you have to look for them. You understand? Má jẹ́ sọ̀rọ̀ jù. I will see you guys some other time. Remember, my name is Uncle Festus. I have 3 PhDs. Mo dẹ̀ studied in London. Okay. Màá rí yín later. Peace.